Orin Dafidi orí keje. Àdúrà fún ìdájọ́ òdodo. Olúwa Ọlọ́run mi, ìwọ ni mo gbẹ́kẹ̀lé lé. Gbà mí lọ́wọ́ gbogbo àwọn tí ń ṣe inúnibíni sí mi, kí o sì yọ mí kúrò. Kí ó má bàa fa ọkàn mi ya bí kìnnìún, a yá pẹ́rẹpẹ̀rẹ nígbà tí kò sí olùrànlọ́wọ́. Olúwa Ọlọ́run mi, bí mo bá ṣe èyí, bí ẹ̀ṣẹ̀ bá ń bẹ ní ọwọ́ mi, bí mo bá fi ibi san fún ẹni tí temi tirẹ̀ wà ní àlàáfíà, tàbí tí mo bá kó ọ̀tá mi lẹ́rú láìnídí, jẹ́ kí ọ̀tá kí ó ṣe inúnibíni sí ọkàn mi, kí o sì mú, kí o sì tẹ ẹ̀mí mi mọ́lẹ̀, kí o sì fi ọlá mi lé inú. Dìde Olúwa nínú ìbínú rẹ. Gbé ara rẹ sókè nítorí ìkànnú àwọn ọ̀tá mi. Kí wọn kí ó sì jí fún mi sí ìdájọ́ tí ìwọ ti pa ní àṣẹ. Bẹ́ẹ̀ ni ìjọ àwọn ènìyàn yóò yí ọ káàkiri. Ìjẹ́ nítorí wọn ìwọ padà sí òkè. Olúwa yóò ṣe ìdájọ́ àwọn ènìyàn. Olúwa ṣe ìdájọ́ mi gẹ́gẹ́ bí òdodo mi àti gẹ́gẹ́ bí ìwà òtítọ́ inú mi. Jẹ́ kí ìwà búburú àwọn ènìyàn búburú kí ó dé òpin, ṣùgbọ́n mú olótìítọ́ dúró, nítorí tí Ọlọ́run olódodo ni ó ń dán ọkàn àti inú wò. Ààbò mi ń bẹ lọ́dọ̀ Ọlọ́run tí ó ń ṣe ìgbàlà olótìítọ́ ní àyà. Ọlọ́run ni onídàájọ́ òdodo. Ọlọ́run sì ń bínú sí ènìyàn búburú lójoojúmọ́. Bí òun kò bá yí padà, yóò sì pọ́n idà rẹ̀ mú. Ó ti fa ọrùn rẹ̀ lé náà, ó ti múra rẹ̀ sílẹ̀. Ó sì ti pèsè èlò ikú sílẹ̀ fún un. Ó ti ṣe àwọn ọfà rẹ̀ ní oníná. Kíyèsí, ó ń rọbí ẹ̀ṣẹ̀, ó sì lóyún ìwà ìkà, ó sì bí èké jáde. Ó ti wa kòtò, ó gbẹ, ó sì bọ́ sínú ihò tí òun náà wà. Ìwà ìkà rẹ̀ yóò sì padà sí orí ara rẹ̀, àti ìwà agbára rẹ̀ yóò sì sọ̀kalẹ̀ bọ́ sí àtàrí ara rẹ̀. Èmi ó yin Olúwa gẹ́gẹ́ bí òdodo rẹ̀, èmi ó sì kọrin ìyìn sí orúkọ Olúwa ọ̀gá ògo jùlọ.